problem has been taken. Ati gbe isoro yin lo. Fọkàn rẹ̀ balẹ̀ nínú Olúwa mọ̀mọ́, bọ̀ balẹ̀ pé Jésù. Mo ní fọkàn rẹ̀ balẹ̀, Jésù nìkan ló lè gbà ní. Fọkàn rẹ̀ balẹ̀ nínú Olúwa mọ̀mọ́, bọ̀ balẹ̀ pé Jésù. Fọkàn rẹ̀ balẹ̀, Jésù nìkan ló lè gbà ní. Of your prayer. The Bible says, when you gather together in the name of Jesus, immediately Jesus said, I am there. And the Bible says, wherever Jesus is, there is liberty. So, and the meaning of liberty is that you will be set free from the bond, set free from your trouble. And someone said, thank you, Jesus. Your burden has been taken away. That is the answer. When we are celebrating Jesus, I am telling you, your problem has been taken. Fọkàn rẹ̀ balẹ̀ nínú Olúwa mọ̀mọ́, bọ̀ balẹ̀ pé Jésù. Mo ní fọkàn rẹ̀ balẹ̀, Jésù nìkan ló lè gbà ní.